to so pe awon ta nlo baba mi fun igbo baba wa ni igbo to en to ba ko de oju alaafin lo oju oni lo oju alake lo oju awudale lo oju oluwo lo oju obe ko lo gbogbo enu mo fi so egbe kiri ah mo da enko enko oju oni lo oju alake lo oju awudale lo oju oluwo lo oju obe ko lo gbogbo enu mo fi so egbe kiri Another group on you. Yeah, you for talk and sense now. Enko, enko. O da oju alaafin lo, oju oni lo, oju alake lo, oju awudale lo, oju oluwo lo, oju obe ko lo gbogbo enu mo fi so egbe. O le ti ri were ti n rojo. O da oju alaafin lo, oju oni lo, oju alake lo, oju awudale lo, oju oluwo lo, oju obe ko lo gbogbo enu mo fi so egbe. O le ti ri were ti n rojo. Isaac you. Isaac you. Alaafin lo, oju oni lo. Oju alake lo, oju awudale lo, oju oluwo lo, oju obe ko lo gbogbo enu mo fi so egbe kiri. Ni eni ni Nigeria of today, only lo oju lo, but leni baba wa oloye Adeyemo Igbo Omore oju gbogbo awon ba lo. Toro lo. Another group ko ni o. Yeah, you for talk and sense now. Hello, huh? We don't carry you. I know.